and you go and let me meet you, Lord. And you do a look. Any abagbamu, so that all of our life is so. Oji yebe, nili Ogbomosho. Ato ato afolo pa. Onde kan beta ma fi na yele lori. Aya ta fe ka yi, e ri o. Ati won to ba 5 million. Ati won to gbowo pamọ, ati won to ba si are. Ati won to ke gbogbo won pare ko tu jọ meji. Amen. E ro ba mi bi ni eji ti won fe ba yi. Tori pe won o le yan wa je nle Yoruba ka dake. Ta wa ri pa na pe esin ni a se se bebi were. E lo wa le ri yi ni e pa re lo si ta. Oro ti koje ele bo le njo o ni o fe o pa na. Bi ta nlo la nlo a pa da seyin. E wa ba se ba eyin owo le ru si. Gbogbo yo to lo wa ku ni pa ku gbe nga. Ati Rachel. Ati Rachel. Ato lo kada to ko. Hey, you're my world.